Nílẹ̀ òye yẹn wá nílé lóko lájò lẹ́yìn òdì níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ àti láti máa wo ìkànnì yín ìkànnì ojúlówó Yorùbá. Orúkọ mi ò yí padà, Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdókun náà ni orúkọ mi. Ètò ní gbédè màṣà ni ètò. Ǹjẹ́ gbédè, ǹjẹ́ màṣà. Lónìí a tún ti balẹ̀ bàgẹ̀ sí orí ètò. Lónìí mo wà pẹ̀lú ìyá mi alágbàdo tí wọ́n ń ta àgbàdo sí wa lẹ́nu tá à ń jẹ àjẹgbádùn rẹ̀. Ní orí ètò lónìí a máa bi màmá ní ìbéèrè mẹ́rin a máa bi wọ́n. Ìbéèrè mẹ́rin yìí ọ̀kọ̀ọ̀kan ìbéèrè yìí ó gbé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà òní ó gbé pọ̀n. Ó wá ní bánà màmá ṣe ń gbọ́ mi. Mo ti ń gbọ́. Láti ìbẹ̀rẹ̀ títí dé òpin ètò yìí a ó rí i dájú wípé ẹ ò sọ èdè mìíràn tó yàtọ̀ sí èdè Yorùbá. Lórí gbogbo èdè míì tẹ́ bá ti ń sọ tó yàtọ̀ sí Yorùbá a máa yọ igba náírà kúrò lórí ẹ̀. Èló lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà àpò méjì àbọ̀. Ẹ̀yin yẹn wá ẹ máa bá wa ká lọ. Màmá kí ló kọ yín? Orúkọ mi Fọláṣadé. Màmá Fọláṣadé. Tọ́ màmá ìbéèrè àkọ́kọ́ ó lọ báyìí. Ẹ parí òwe yìí. Ọmọdé ilé kú ẹni kí wọ́n máa fún àwọn àgbààgbà ibẹ̀ lóúnjẹ. Àgbàkọ́ pa. Àgbàkọ́ pọ̀ ọmọdé tó kú ó kú fúnra ẹ̀ ni. Ó kú fúnra ẹ̀ ni ó sojú kòkòrò ni ó wá rí ẹbọra tí ń kiri èkú lọ ó wá nítọ̀ bá mú èkú rọ́wọ́ rẹ̀. Ọmọdé ilé kú ẹni kí wọ́n máa fún àwọn àgbààgbà ibẹ̀ lóúnjẹ. Láwọn àgbààgbà láwọn ni ó pa ni àwọn kọ́ ni ó pa ẹ jẹ́ kí wọ́n rí mú mi. Màmá ẹ ti gba ìbéèrè kan ti ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà ẹ ti nílẹ̀. Màmá ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ó lọ báyìí. Kí ni à ń pè ní akẹ́sẹ́? Akẹ́sẹ́ Ìmọ̀. ó sì yẹ kẹ́ ẹ mọ̀ ìyá wa. Ó ká ìmọ̀. Akẹ́sẹ́ Ìmọ̀ tí ń jẹ́ akẹ́sẹ́ o. òwú ni. Òwú akẹ́sẹ́. Òwú akẹ́sẹ́. Òwú pẹlẹbẹ funfun báyìí tí wọ́n máa yọ báyìí. Bẹ́ẹ̀ni. Ó yàtọ̀ sówú ránṣọ. Bẹ́ẹ̀ni. Òwú òtútù. Bẹ́ẹ̀ni. Òwú akẹ́sẹ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì òun náà ti lọ. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Màmá kí ni ẹ dárúkọ eégún márùn ní ìlú Ògbómọ̀ṣọ́? Eégún márùn. Eégún márùn. Olúkọ̀tún. Gbóǹjórí. Olúkọ̀tún. Ẹ ti sọ Gbóǹjórí. Gàmbàrí. Ilé wa bí gàmbàrí wà. Gàmbàrí. Eégún gàmbàrí ń bẹ náà lé wa. Ń bẹ yáyìn. Àjọmọ́gbòdo lẹ̀ ń bẹ. Olùrànlọ́wọ́. Àwọn ọmọ mi nù. Olùrànlọ́wọ́. Abalúgbọ́n bàbá sì. Bàbá eégún gàmbàrí kí ni wọ́n mọ eégún gàmbàrí fún? Gàmbàrí nínú ilé yìí ni. Ó kì ìdílé wọn ní gàmbàrí. Eégún náà gàmbàrí sì ní jẹ́. Gàmbàrí yẹn ẹ mọ̀ pé Àjọmọ́gbòdo ń sìn a mọ̀ pé ó máa ń jókòó lórí òfurufú. Gàmbàrí yẹn kí ni? Àwọn wọ́n máa ń jó kiri ni. Wọ́n bá jáde wọ́n máa jó kiri nínú ilé wọn ni yóò jó kiri ni. Ó dà bẹ́ẹ̀. Eégún ìdílé ni. Ó dà wọ́n ẹ ti gba ìbéèrè méjì nínú mẹ́ta tí a béèrè. Ó kù ìbéèrè ẹyọ̀kan èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. Màmá ẹ fi àmì ohùn sí orí Ajagungbadé. Àmì ohùn. Bẹ́ẹ̀ ni ìyá wa. Sẹ́mi wá mọ àmì ohùn rẹ̀ ní Ajagungbadé. Ìmọ̀ àìkúrọ̀. Re wí
Ajagungbadé. ṣé téèyàn bá kọ èèyàn ó fi dọ́ọ̀tì sórí rẹ̀. Rárá o kì í ṣe dọ́ọ̀tì màmá dọ́ọ̀tì tí mo lẹ́ ti wo kóbóyè ní sọ Gẹ̀ẹ́sì yìí. ṣé mọ̀ pé àwọn ọkọ̀ mi bẹ téèyàn ọkọ̀ lẹ̀ téèyàn fámi sórí rẹ̀ lọ. Gbogbo ọ̀rọ̀ Yorùbá ní téèyàn bá ń kọ ọ̀rọ̀ Yorùbá sílẹ̀ àmì ohùn ó ṣe pàtàkì lórí ẹ̀. Òun la fi máa mọ ìyàtọ̀ láàrin igbá àti ìgbà láti máa mọ ìyàtọ̀ láàrin oko kòkó àwọn bẹ́ẹ̀ láti máa mọ àwọn ìyàtọ̀ láàrin. Bí kò bá sí àmì ń bẹ fún bí àpẹẹrẹ yìí tí mo bá kọ ìwé ránṣẹ́ sí yín sìn tí mo wà nídàálẹ̀ mo wá kọ ìwé ránṣẹ́ sí yín tí mi ò bá fi àmì ohùn tó tọ́ sí orí ẹ̀ igbó dídí ni mò ń fún yín san. Torí nǹkan ó lè jẹ́ pé nǹkan mìíràn lèmi ń sọ ṣùgbọ́n nígbà tí ó sàmì lórí ẹ̀ tàbí tí àmì yẹn kò tọ́ nǹkan mìíràn lẹ́yìn máa kà. Bẹ́ẹ̀ni kò ní yéèyàn. Láti fi lè mọ mo mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń gbọ́ mi mọ̀ pé àwọn èèyàn náà wà gbígbà tá ń gbọ́ mi ló jẹ́ kí n fẹ́ ṣàlàyé lè láti lè mọ àmì ohùn tó tọ́ láti fi sí orí gbólóhùn tàbí orí ọ̀rọ̀ èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ pín sí sílébù. Sílébù ni ègé ọ̀rọ̀ tí èmi lè gbé jáde ní ẹ̀kan ṣoṣo. Bí Ajagungbadé tí mo béèrè yẹn sìn tí èèyàn bá fẹ́ ṣe dáadáa èèyàn wá pín sí sílébù. Sílébù kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ gbé fáwẹ́lì kan ó gbọ́dọ̀ ní nínú. Orí fáwẹ́lì yẹn làwọn máa fi àmì sí. Bò ń ṣàlàyé lè tó pàápàá jùlọ fún àwọn tí kò ń ṣe torí ẹ̀yin nìkan ṣùgbọ́n torí àwọn tí ń gbọ́ mi. Táwa wá fẹ́ pín Ajagungbadé sí sílébù Ajagungbadé sílébù 5 lónìí. Àwọn máa pe ọ̀rọ̀ yẹn sínú lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú àmì ohùn rẹ̀. Re ní. Bí bó ṣe lọ nìyẹn Ajagungbadé. Màmá ìbéèrè mẹ́rin mo ti pé ẹ gba ìbéèrè 2 ẹ sọ Gẹ̀ẹ́sì kan pẹ̀lú ilẹ̀ náwó kù báyìí. Pẹ̀lú ìbéèrè 2 tẹ gbà ẹgbẹ̀rún kan ló yẹ kẹ́ gbà ṣùgbọ́n ẹ ti sọ Gẹ̀ẹ́sì àti ayọ̀ náírà ayọ̀ kù bẹ̀ èlò wa ló kù yá wa. Ẹ̀yin náà lẹ́sì. Abẹ́kẹ́ sọ fún wa ni. Ẹ̀yin náà lẹ́sì. Tó kù ẹgbẹ̀rin náírà. Bàbá aleluya. Ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rin. Ọwà kò sí mángò ṣíṣe. Ẹnáwó kù ẹgbẹ̀rin náírà. Èlò wa ní ẹgbẹ̀rin. Àpò mẹ́rin. Àpò mẹ́rin. Mọ́mọ́ ẹ bá wa gba àwọn èèyàn wa pàápàá jùlọ àwọn ọ̀dọ́ bí wa báyìí bá wa gbà wọ́n níyànjú nípa bí a ṣe lè máa gbé àṣà wa ìṣe wa àti èdè wa lárugẹ síwájú sí tí òfin ní parun. Kò ní parun lágbára Ọlọ́run. Àṣẹ ó yẹ gbà wá níyànjú. Pé ìyànjú èwo ń bẹ ṣe láti mójútó ọ̀rọ̀ tẹ́ ń sọ àbí ọ̀rọ̀ mi. Ẹ gba gbogbo wa àwa ọmọ yín nípa àṣà wa ìṣe wa ẹ gbà wá níyànjú. Gbogbo wa yìí Yorùbá ni gbogbo wa. Bó ṣe dúró ní ìsọgbọ Yorùbá jèmi tí mo dúró lọ sí máa sọ Yorùbá gbogbo wọn ẹ rí i pé wọ́n tó ń kọ̀rẹ́tì mi tí ń bá a ṣe. Àti parí ètò ìgbà náírà ti yọ kó mẹ́ ọ̀ya. Ẹ káàbọ̀. Ṣé mọ̀ pé àwọn nǹkan mi ń bẹ tí ò yé mi tó jẹ́ pé àwọn ló tún yé ju èmi lọ. Bẹ́ẹ̀ni. Tẹ bá bí wọ́n béèrè mi ní ìsìn ó tún yé wọn jèmi lọ. Bẹ́ẹ̀ni. Kọ́lọ́run ràn gbogbo wa lọ́wọ́. Ọ̀ya ẹ̀ sì gbà wá mọ̀ràn mọ́. Mọ̀ràn pé ní ká mọ̀ràn rú èwo ń bẹ. Ìmọ̀ràn nípa bá a ṣe lè gbé àṣà wa bá a ṣe lè gbé lárugẹ. àmọ́ kọ́ wọn náà ni gbogbo sẹ́mọ̀ pé ń táwa mọ̀ ní ìsìn àwọn ọ̀mọ́ bí wọ́n sì ṣe dúró ohun tí wọ́n mọ̀ gan èmi gan lè mọ̀ tó yẹ pé àwọn ni wọ́n sì mí yè pé ẹ lọ báyìí ẹ lọ báyìí ẹ lọ báyìí kọ́lọ́run rẹ̀ nìkọ̀ọ̀kan wa lọ́wọ́.
ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu màmá rẹ̀ ẹ jẹ́ ká mú sàlógún. A ní rí mọ́ ju bẹ́ẹ̀ lọ fún ti sáà yìí. Ẹ̀yin tí ẹ bá ń bá wa pàdé fún ìgbà àkọ́kọ́, ìkànnì ojúlówó Yorùbá náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́. Bí ẹ bá fẹ́ràn ohun tí à ń ṣe lórí ìkànnì yìí, ẹ bá wa pín àwọn fọ́nrán wa káàkiri kí ó lè bá kan àwọn èèyàn púpọ̀ náà lára, kán lè darapọ̀ mọ́ wa kájọ máa gbé àṣà, ìṣe àti èdè wa kájọ máa gbé ní àrùgẹ. Kò ní bàjẹ́ o. Àmín. Ẹ sì rí dájú wípé ẹ tẹ̀lé ìkànnì wa gbogbo ìgbà tí a bá ti fi fọ́nrán ọlọ́kan-ò-jọ̀kan sórí ìkànnì yìí kí ó lè bá máa kàn yín lára, kí a jọ máa wò ó, kí a sì máa fi èròǹgbà wa àti ìdáhùn wa ká máa fi sí abala-àríwísí. Ẹ ṣeun, a dúpẹ́. Kò ní bàjẹ́ o. Àmín. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.